Ti won yin ya yin kan ta emi o le yaru se le yo emi o le seru se le yo
oga mi ni kini kan o won ti ya ntan fe ya won ti yo ntan fe yo nun ti won fe ti won fe lo mi o gba na ko je ko le dija laarin wa owo n to da wa lale na ku si nkan meji o gba na pada e sala ifun pata pada si oga n se ni sala yi wa sala yi o sala yi gogo gba mo de gan inu o boga ngba ti mo ti bi side inu o bi oga kan nu awon yawo won lo ni ki oga je ka won lo eko ni to ti won fe show film yi gangan ni national theater lo mu oga mi wa se ko na jo wa toga wonu hall to ri ba se sise o ba se sise ko londo o wo nti won pe ni ero oga oga wo nti won pe ni ero sa ti gbo to di wahala ni mo nso fun yen nura so fun yen bo de si ri gele ni so yen owo won ya se won ya se ko ti e koko ni koko ndun oga ngba to ga wonu hallu ti jojo to ma jade bayi oju oga pon ni o koja be o da sani to fa ri won ti o ni mo pe nkan kan tin sele se kun meji lo wa oka sun na oka sun ta nyan to ba si lo polo gbogbo mejeji yen ye ko yi eda so bo se denjo na lo ni yen to da wa la wale gele o ni mo so fin ba le se won yojo egbon ti mo so nisin mo ni tegbon taburo ni wa bo tile wu na ko birin o yin si to na yo pada seyin na ni se mo ni yo pada seyin ni tori ko si bo se le wu ko buruku to afi to ba ya lo to ba lo na lo ku mo si jenu according to nkan ta gbo lori mo ma woran sir ti pe nkan to dun yin ju ni pe meka ti won je ke lo bawo lo se wole ati awon mi wo lo tun wa sele kekere ko soro yun be ke soro oro oro do ni gbogbo yen e fi gbogbo yen le ko soro lori gbogbo yun me ka soro me njo wa ni me ka do wo ni oro tan se ibi ato gami ti wa daru ni nsin otodun melo iyan ka de ba loju ona se mo pe ota eni ki podu oya tele tele gbogbo wa la mo na o ngba ti mo n ba yin ja ti jam be laarin emi ati yin se fe je ko re kan towo mi bo sodo yin ni ko se se ogbo yen ro kekere ni gbogbo yen jare nto fada ni mo so fun yen to da wa la wa le ohun ni mo so fun yen nigba ti gbogbo wa la nsele igbese wo le yin wa gbe ah igbese ti mo gbe mo wo awon to je baba agbalagba ti won le so soro yi nigba na ti to n gbona won lo so fun won won beere ejo won pa wa mejeji joko bayi ka jo mo joko mo for now won pe wa joko bayi won boga won boga oga na wi ti han emi o si le duro waju won rojo se n pe ko so mo ta fe da si nigba na lohun o ati waju awon ta joko si o ise aye ta wa yi o won bi mi re ki rojo waju won won pe mi won kini mo le won ba mi wi na ni àwọn bàbá wa yẹn wọn bá mi wí lójú ọgá wa ìgbà tí wọn bá mi wí tí wọn tó bẹẹ ṣiṣẹ mi tí wọn kọ tí wọn ò gbà wa ni àwọn bàbá ìwà ni kí n fi wọn lẹ kí n máa wòran èmi náà ń wò wọn àmì mi ò dúró dúró pé ọgá ń bá mi dà kò sí tí mo lè lọ ṣe lóṣogbo ọdọ wọn máa kọkọ gbà lọ ọgá àkí wọn àti gbogbo ẹ ààrẹ rìn sí wọn wọn ààrẹ rìn sí mi ńgbà tó di ìní ọmọ ọdún ọhún o Abuja Baru o fe gbe cinema kan fun wa mo n pe akole fin cinema ohun ni boya jopan aya abi ko to ohun bi ko to aye sa na ba ni ki n wa ikole mi ibadan lemi n gbe ngba yen awon wa losogbo na ba ni ki n wa ki n wa ba won sise ni osogbo lati odun yi awon agba ti n so pe nu oga mi fe yo won paro inu oga mi ti yo nu ba mo ba wale yawo mi na o gba leta yen le odun na pa ti de yawo ti mo de yawo mi mu leta fun tora bi jan mu lo mu leta fun mi mo se gba leta mu lo sodo baba wa kan ni badan baba leta to ga wa ko ti mi o ga baba ni ayin se ba ga re ni lo ni o tun wa si se o ti re janu pa te nja te nsa fun ra yin ke re jan gba na ni bayi se bi leta to ko ni to ni omo bo ise wa o ti rẹ janu lọba okun badan gbodo sogbo o tun re baba to je baba fun wa naa
baba leta ti mo ruwa baba ni eh oya e lo si se yin ke la wa de mo se bo si location yin me ka be se won de ka so fun mi o ka lo wa pe mi pe to ise to wa baba se na ki se se to po wo e wu re wo so re bo se ma wo sugba so fun fun lo wo ka wa gba pe ota re ti ku bayi ota re ti ku bayi bi musiba wo se wa mo rin bo ti ba ti wa rin bo sa sa o wa yo si gege bi oku temi si mo pe mi oku temi ibo ga mi ni mi o le ba mi o le gbo lenu mi o to lati so pe n te so mi o se mo ti wa nbe mo ti wa lati ibadan wa ba won sise mo ti wa lowo won eni olopa mu to lo won gba oro ko mo gba ikoro oga ba ni ti mu so ba ti dodo mi o dialogue mi tin kin so na re ni won se so fun mi ni pe kin so bayi pe iwo atun bi arole abijawara bi ekun baba re o ti lo baba re o wa mo sugbon ni bayi gbogbo agbara ti baba re nlo ngba adoto mo fi pe ajan re opa mi re lodun na lohun won ni kin ko gbogbo e fun musiba ube e mo pe mi o to be lati so pe mi o se mo bo gbogbo e mo bo fun oga mi lo ni mi emi ni mo ni oga mi amo kini kan wa ti won gbagbe ti won ba gbagbe ni pon ni se be gbogbo re patapata la won ti ro pa won ti pe ati kan ko fu so le lowo e si fitinu re le se ge lawon o ma le so nkan kan mo e wa fa nkan fu lowo e ge lawon e wa le ti bata pari lori bi tan ti record lowo ni mo ti n so fun eni ti won ni nko kini si lowo pe iwo lo fe mo di abide ah osuka kinkili abirebete koreru agbalagba ah o ma se o ada akali ah mo so dua fun lo titi mo tun pada tun so fun loju director and producer pe iwo be wo lo terisito fe mo de ko a kan je so fun pe o mo je tori won ti ni ore je obe to do ni a se ni o je de o ko si nte mi o se mo je a mo na ti eledumare da o se bo mi pa o ya le fe mo baja yeran ti pe sango lo ni se re o lẹyin ti mo ti so gbogbo dialogue won yen tan mo mu mo ki bo laarin o ni won lara lati ri gedanu won wa wona wona ki mo ri gedanu won tun wa ba opolopo party je nibe nitori pe won fe gbe awon nkan yen da ba so se beledumare o se ti mo ba won ya sana o mo se ya sana tan oga mi ni se o adupe o elo ni ka wa fun yin bayi inu 13 episode mo ya bi si mejo eyo kan soso ti won ri show jade nbe o ni bi ti o ti gba agbara ale fun mo si ba ah baba ni o won ni ki won mo worry won ti do lorun loni gbogbo ẹ̀nà la padà lọ bẹ̀bọ̀ pẹ́ títí àmọ́ kọ́ lọ́n fún alẹ́nu gbogbo àtàlàfíà wọ́n ní kí wọ́n má wọ̀rí èmi àga tí mo lọ bá wọn ṣiṣẹ́ láti ìbàdàn ṣoṣogbo èmi sẹ́ tàbí jáde ni ẹ̀ǹgì wà lọ́wọ́ mi ń dọ́nà ni mo fi dóṣogbo bí bá fẹ́ lòṣù kan lọ́dọ̀ wọn ẹ̀yìn ní béèrè kí ni mo fẹ́ jẹ lọ́wọ́ èèyàn kan ẹ sì mọ̀ pé àwọn ọmọ ọmọ gba ṣẹ́ǹgì láàárọ̀ ni ìjọba ti ń rí wa náà ni wọ́n mọ̀ béèrè tó dá a sì rí fún adúpẹ́ lọ́wọ́ lọ. Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé mi sá, mo rí bí ọ̀tẹ̀ àti gbogbo òkè ipa èmi ni mo mú dàn kan báyìí pàápàá jù ẹ̀yin náà sọ wípé ìgbésẹ̀ kan tán gbé ní mẹ́ka
ni pe oro ton so e jo sa ipa wo ni igbese yen ati gbogbo ede ami oro nkan ti igbese te oga yin gbe yen ipa wo lo ni nipa ise iteyan layo lori tata de ni ese mo dupe seri bi oro ti mo ma nso emi boya loju won boya o nipa emi n wo pe boya lodo temi ko nipa mo wo pe ko nipa tori baba wo ni sin lagba eni ta ni ko ma se ko lo gba po re ko ma gba ipo re lo ti won ri ilo ki ba o le ale ma so pe o nipa baba emi olonde emi olonde na re e gbo mi emi olonde gangan ni ki wa ni won wa so pe be ba duro ti mi bi kankan pe oga re si o ma loga mi o se mi be ko se mi ni ba se n so re ko se mi to ba kan se nkan kan ti mo ba ri ti mo ba so pe oga mi se nkan bayi se nkan bayi mo tun wa rira mi bi igba to je pe bi eni tin jenu eya ni o tori ko ti eya ki ma le so jade pe ibi kankan n be oga mi gba fi se mi e gba ba mi eleyi ti won se yi ti won ni ki n bo so fo mo loju aye ti won si fe ma fi han awon eyan nita se ko ti tese se ko to yan gba wole ni o to yan gba worun e gba ba mi olodun ti o wa se sogun mi loje ori be sogun ti mo ni lopo to fi ri be iran ti mo n ki loje ori be emi nikan ni mo mo ban se n pe olodun to fi ri be ah o ya ke mi funra mi gege ki n joko wi pe olodun gbo adua mi olodun gba adua mi ki wa ni ma wa fi nigbagbo pe nikan se mi bawo mo se fe ni ru gbagbo ohun lagbaja se mi olodun ba lo ya nisin in ba gbe le nisin omo mi gangan mo pe eyan ko pa mi won mo pe eyan ko pa mi pe owo olodun lo ni ki ma lo in si duro bi kan ri laye ko si n to fe ni laye loju mi to le jomi loju debi pe ma ni mu le o emi ile eyan ni ile eyan o olodun ba gbo e wo mato konkolo ti mo ra lo ntan leyin bi 2007 ni mo ti last denti pelu Camry route yin ni mo fi last denti to kan ese idanu e gbo mo sese wa ara moto eleyi ni 2019 ni Throne Auto mo sese gbe leyi fun mi o wa la America ile ise re wa ni Ajao Estate Olorun ba mi duro ti komodam lai lai Olorun ba mi ke Olorun ba mi gbe owo esoke gbogbo bi ti oro ntin ti bata ntin ta o na le se trono to Olorun ba mi bomi ero si fun eyan o se mi se mo gbon bi eni ewe en to gbe moto yen fun mi se ta nera won ta moto yen se 500,000 ni ke se 1 million o to gbe fun mi se mo le bi e ko mo mi ri ko mo le mi ko mo na mi sa ri soro ni a ri ari soro ari soro sugbe mi o ka kun soro be tin ba gbe ni ba ti ba tin ri yan inu mi mo dun ni mo last dent yo ni olohun o be se bi omo ni theater ni mi mo last dent odun meji abo ni mo lo nlele e gbo olohun o ba mi lo sanu mi pelu ati leyin awon eyan pataki ti won do ti mi alaji ayinde alaji rahman ayinde busari ajawe sola o duro bi omo ogun ni ko si to fi ya je mi ngba ti se ti mo fi ese ti mo fi ja se mo lati location ni sir mo mo lati location ni ni ilu ni ai ani di roko ibinu abija ni mo lo ya ni gba na lo ko ti jade disin o la se se fe wo na ko ti jade odun wo ni accident 2007 ojo kesan odo kesan su ke wa yesi 2007 e no le movie emi ni mo ni o nbe lowo mi bye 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 emi ni mo ni nkan mi ki lo gbe o ti jade ki lo gbe re yo ki lo je ke iko ibinu abija se itani itan ye bo se lo nigba na ni ko anybody okay ko buyan ko ti e itan gidi pe omo yi ba se nbi
ta ba nda ko se daye e ba omo yamo lile ni oya o si yomo lile na omo baba re na bi baba re na se jode baba lawo nkan kan lori sirisi loko ko ba yan gbe o so olorun le dumo ni ko sa lo gugu wa si nkan kan so kilo nda duro kila bi kilo nda duro asese ari e ni asese si awon nkan kan be pepe ni ti a fe mo lo fun maketa ka wa maketa to le ba wa gbe jade e le fu pe bi se yin se pe e le nto le to le duro dangaja to le ma ni production e gbon ti mo nwo wi ni mo le mi na nwa on wa ni to le ba wa gbe jade ki o ma se pe patapata lopo lowo ni niru ara won ti o ba gbe jade.